ẹ ṣàánú mi ọmọ Nàìjíríà o, ẹ jà o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, wàhálà ipò o, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́ ẹ wọlá inú oṣù tá a wà nú ẹ̀ yìí, ẹ wọlá àsìkò tá a wà nú ẹ̀ yìí, ẹ ṣàánú mi o, pẹ́yìn náà léèyàn o, pẹ́yìn náà léèyàn tó bá ṣe báyìí fún èèyàn yín ẹ má dákẹ́ wò wá ràn o, ẹ jọ̀ọ́ o, àtèmi àtàwọn ọmọ mi ìyà yìí ti pọ̀ ju ó mò ń sùn kiri ni o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Adémóyè ó lẹ́yìn lẹ́ni kò máa gbalẹ̀ onílẹ̀ o, pé kò sí nǹkan tán lè ṣe o, pé kò sí nǹkan tá a lè ṣe, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí o, gbogbo ibi tá à mẹ́jọ ẹ̀ lọ́wọ́ lòun ò mọ̀ wá rí, ó dẹ̀ wọlé wa kalẹ̀, ó dẹ̀ gba gbogbo nǹkan òní wa jẹ́, ó bà tàwọn ọmọ mi náà jẹ́, ẹ jọ̀ọ́ o, ẹ léèyàn o, ẹ léèyàn o, tán bá ṣe báyìí fún èèyàn yín kí lẹ máa ṣe, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, ẹ ṣàánú mi o. Orúkọ tèmi ni Kàbírù. Orúkọ tèmi ni Kàbírù. Pastor Lawrence Osakwe. Ẹ wá jókòó. Pastor Lawrence Osakwe ó wá sílé wa, ó kó àwọn tọ́ọ̀gù wa, ó kó àwọn sójà wa ní around 6 o'clock lọ́dẹ. Èmi ti ṣílẹ̀kùn workshop, mo ti ń gbá gbogbo ilẹ̀ wájú tá a ti máa ti ṣiṣẹ́. Bá ara àwọn sójà àti àwọn area boy náà dé, ìkan ń jẹ́ tìmí, ìkan ń jẹ́ káká. Káká sọ pé àtàwọn míì náà. pásítọ̀ sọ pé òun ti san owó ẹ̀mí mi, táwọn bá rí mi níbi tí mo ti ń ṣiṣẹ́ yẹn òun máa pa mí ni. Tìmí sọ pé pásítọ̀ ti san owó ẹ̀mí mi, táwọn bá rí mi láàárín àwọn máa pa mí ni. Wọ́n lọ sí workshop mi, wọ́n lọ sí showroom mi, irin tí mo fi divide workshop mi kúrò ní ayálé ilé mi sí workshop mi òun ṣe bìkan náà, wọ́n gé gbogbo irin yẹn, wọ́n dẹ̀ ta, wọ́n dẹ̀ ń kó gbogbo ẹrù rẹ̀ gradually wọ́n dẹ̀ ta gbogbo ẹ̀ tán. Security church irinṣẹ́ mi wà lọ́wọ́ ẹ̀, most of things mi, àwọn chair tí mo ṣe mo bá nínú church, wọ́n ní pé pastor sọ pé ẹrù church ni. Ẹ jọ̀ọ́ kí ni furniture man papọ̀ mọ́ pastor, ṣé pastor gbéṣẹ́ fún mi mi ò ṣe ni àbí èmi àti ẹjọ́ dòwò pọ̀ tó fi wá destroy workshop mi, warehouse tí mo ní nínú ilé yẹn, àwọn generators mi, aṣọ àwọn ọmọ mi ọmọ mẹ́ta, mo ò rí wears kankan, mo ò rí bàtà, àwọn equipment mi kò sí kankan tí mo rí, kò sí pin ẹyọ kan báyìí tí mo rí mẹ́. Gbogbo iṣẹ́ oníṣẹ́ marbles ó wà ń bẹ̀, Asia plywood which is worth ìyẹn tẹ̀ ṣẹ̀ra yẹn ni worth about 6 million naira, 280 pieces. Eléyìí wá ń fà mí, tòun wá ń fà mí, G8 mo ń ṣiṣẹ́ fún wọn, gbogbo iṣẹ́ wọn G8 hotel ló fẹ́ fi iṣẹ́ yẹn ṣiṣẹ́ fún. ni mo fẹ́ fi ṣiṣẹ́ fún, gbogbo iṣẹ́ wọn tí mo fẹ́ ṣe ó wà ń bẹ̀. Ọ̀gá tí mo bá ṣiṣẹ́ Banana Island ló wà. Marbles mi ẹ̀ṣẹ̀ lọ kó nìyẹn about 4.something million naira tí mo fẹ́ fi mọ́tò kó lọ sí Banana, gbogbo ẹ̀ lọ́wọ́ mọ́ bẹ́ẹ̀. Then wọ́n sọ fún ọmọ Káká sọ fún mi pé pastor sọ pé kóun pa mí, mo dẹ̀ ń sọ fún pé you are not a government, ìwọ kọ́ ni government tó máa bá wa dá sí. And pastor fúnra rẹ̀ sọ fún mi pé tóun bá mú mi òun máa pa mí ni. He say it one on one, pé tóun bá mú mi òun máa pa mí ni. Nǹkan tí mo gbà lọ́wọ́ pastor, iṣẹ́ tí pastor fún mi tó fi fẹ́ pa mí, èyí Nigerians ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ bá mi dá sí, kẹ́ bá wa dá sí. Several times mo ti lọ sí Èbúté Mẹ́ta tí mo ti lọ drop letter síbẹ̀, up till now I've never seen reply. The same thing pẹ̀lú Redeem Camp, up till now I've never seen reply. Redeem office kan wà ní Akitan, wọ́n ní yẹn ló control Apapa family. I take a book there, up till now I've never seen the reply. Area sí ń kọ́. Area sí mo débẹ̀, wọ́n sọ fún mi pé káwa náà lọ wá talks kọ́ face ara wọn. Wọ́n ń dá wọn lóhùn pé tó bá para wọn kọ́ àwọn ni wọn lè para wọn, kọ́ máa jà nígbà yẹn làwọn èèyàn máa pe àwọn. Ẹ imagine ọlọ́pàá kọ́lọ́pàá máa sọ fún mi pé kí lọ wá talks, kí o tẹ́mi náà bá mú talks. Wọ́n fẹ́ tàn wá ni, wọ́n fẹ́ tàn wá ká lọ kọ́ mọ̀ ọ̀tá, kó wá di pé àwọn ọlọ́mọ arrest pé wọ́n lá kọ́ mọ̀ ọ̀tá kiri. Tẹ́mi náà bá mú talks débẹ̀ tó ti wọ́n fẹ́ tàn wá ni, wọ́n fẹ́ tàn wá ni. So imagine ọlọ́pàá advice tó mú wa from bridge overhead bridge lásán ló divide wa láti Barracks sí Western Avenue, the same road ni
bridge lásán ọlọ́pàá ò tẹ̀lé wa from láti on the 18. just about 300 to 400 meters away from wọn ò tẹ̀lé wa wọ́n sọ fún mi kí lọ kó tọ̀. wọ́n fẹ́ fi tàn wá ní. mi ò rí tọ́ọ̀gì nílẹ̀ kí tó kọrí wá sí police station. wọ́n ní Colonel Adékọ̀yà tó jẹ́ member Redeem Church. Colonel Adékọ̀yà tó jẹ́ Redeem òun gangan ló fún member Redeem Church. member Redeem yẹn gangan tó wà lábàtì. tó wà lábàtì bára. wọ́n lóun ló bá wọn ṣe OP mẹ́sàn yẹn. òun ló kó àwọn Colonel Adékọ̀yà. Colonel Adékọ̀yà ló jẹ́. wọ́n lóun ló bá wọn ṣe òun ló bá wọn kó OP mẹ́sàn wá. bàbá Adébóyè several times mo ti dé ọ́fíìsì yín wọn ò jẹ́ rí yín several times mo ti lọ sí. àbúrò mi yìí ó dẹ̀ ti bá yín ṣiṣẹ́ rí dáadáa o nínú Redeem camp nítorí furniture maker ni àwọn èèyàn dẹ̀ máa ń pè fúnṣẹ́ gangan kan bẹ́ẹ̀ àwọn èèyàn kan ti gbaṣẹ́ tó yẹ pé òun lọ gbéṣẹ́ yẹn fún tó wá ṣe nínú Redeem camp ó dẹ̀ ti múwèé wá síbẹ̀ àwọn èèyàn yín ń blọ́ọ̀kì ẹ̀ àwa náà ti wá síbẹ̀ wọ́n ń blọ́ọ̀kì wa ẹjọ́ nítorí Ọlọ́run o bàbá Adébóyè à ń bẹ̀ yín nítorí Ọlọ́run ẹ má yẹ kí kinní kó escalate o nítorí pé àwọn òrẹ́dì àti fi ilé wálẹ̀ fún o nítorí pé àṣàyìn dọ́kúmẹ̀ kankan fún àdẹ̀bàjókòó àdẹ̀ put the house for sale. In fact, all over the place, you can go around the neighborhood and investigate on your own. Everybody mọ̀ pé this house is not for sale. It's written all over the building. It has been written all over the building that this building is a sub judice in the court of Justice Candide Johnson. Akọ́sára alẹ́ káàkiri. And Pastor Lawrence Osako is well aware of it. So nǹkan tó wá gbéjẹ sínú ẹ̀ èṣù tó gbéjẹ sínú ẹ̀ tó fi wòye pé òun lè bloody care gbogbo whatever thing tó fi bá sọ tó fi fipò lè ṣe kínní mo lè wọ̀ pé kò sí nǹkan kan tó lè wà lọ́kàn ẹ̀ ju pé he has the alliance of the police the alliance of téèyàn bá fẹ́ ti ṣe nǹkan èṣù nínú ìlú yìí tó fẹ́ ṣe nǹkan criminal nínú ìlú yìí tó bá ti ní alliance of police bọ́n yẹn máa ń ṣe leléyìí o and we are shouting loudly kí gọ́ọ̀mẹ̀ kọjọ kọ́ bá wa dá sí let them call the area commander in area C let them call the DPO in Sule police station area C Sule police station area C division kọjọ kọ́ bá wa pè the two gentlemen tó wà ń bẹ̀ both the area commander and. àkọ́kọ́ náà mo fẹ́ kí bàbá wa Oyèdépò mo kí ẹ ṣe pẹ̀lẹ́ ẹ kú àtẹ̀mọ́ra ẹ kú sùúrù tọmọ yín tó ṣaláìsí láìpẹ́ yìí a kí yín ẹ ṣe pẹ̀lẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ẹni Ọlọ́run oríṣiríṣi àmì wò ló máa ń rí nínú ìgbésí ayé ara àwọn àmì wò kan tẹ́yìn máa rí nìyẹn kọ́lọ́run kó bá mi foríjì kó pa àṣìṣe rẹ̀ fún a kí yín púpọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kàn yín bàbá wa Oyèdépò púpọ̀ tá bá wo fídíò tá bá wo pọ́nrán tẹ́ ń wò yìí fídíò tẹ́ ń wò yìí ẹ rí àwọn kan ẹ rí pé wọ́n wọlé níbẹ̀ ẹ sì rí sign Redeem bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí bá ṣe máa wá lọ́wọ́ àbọ̀ a gbọ́dọ̀ wá dọ́dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ ti Redeem káàkiri nípa báwo níbẹ̀ yẹn ṣe jẹ́ Sàsàdé làwọn ará bíi Sàsàdé ni àwọn tó nílé yìí wọ́n dé kán tó lọ kán tó bọ̀ wọ́n ti wó ilé wọn wọ́n ní Redeem ló ní kan wò kódà wọ́n wọ́nà bó ṣe máa kan Oyèdépò ẹ̀yin bàbá wa tẹ́jọ́ Oyèdépò pé báwo náà ṣe máa fẹjọ́ sùn yín wọ́n kọ lẹ́tà dé gbogbo ọ́fíìsì yín kò sẹ́nì kankan tó dá wọn lóhùn ẹ sì jẹ́ ká bẹ̀rù ọjọ́ alẹ́ wa àwọn ẹni yìí ẹ jẹ́ ká wò wọ́n ti dàgbà èyí tí wọ́n jogún lọ́dọ̀ àwọn òbí wọn òun ni ilé tí ẹ lẹ́wọ́ yìí wọ́n ní lóòótọ́ yín lẹ ra ilé tó wà níbẹ̀ Redeem tó wà bẹ́ẹ̀ lẹ́yìn náà lẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ ra ti ọ̀dọ̀ wọn kí ló dé sí Ọlọ́run ọba náà la fẹ́ sìn débẹ̀ ni sí Ọlọ́run ọba náà ló ní ká nira wa lára débẹ̀ ni nílé tí wọ́n wò yìí ní number 36 opposite Abati Barrack ló wà ní West Avenue ibẹ̀ ni ilé náà wà mo fẹ́ kí gbogbo èèyàn kẹ́ jáde ẹ jẹ́ ká ràn àwọn ará bíi lọ́wọ́ ẹ jẹ́ ká ràn àwọn fámìlì lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ kárí pé a fẹ́ mọ̀ dí kí ló dé tán fi ra bẹ̀ tán fi wó bẹ̀ ibo lówó náà lọ ǹjẹ́ tí lóòótọ́ ló dáa kí Redeem àwọn nǹkan tí ó dá ogun ẹ̀sìn sílẹ̀ ẹ má jẹ́ ká dá a lẹ̀ mọ́ gbogbo wa ọmọ ìyá ni gbogbo wa ẹ̀sìn ò gba túláàsì kò gba tipa kódà ẹ̀sìn ò gba pé ká nira wa lára kó tó di pé a jẹun ká tó di pé a mu
ẹ jẹ́ ká rántí nígbà tá a wọlé yìí síbẹ̀ ibo la fẹ́ kí àwọn tó nílé ibo la fẹ́ ká gbà ìyá tó nílé yìí àtàwọn ọmọ rẹ̀ iṣẹ́ náà sùn káàkiri ìyá àgbàlagbà ó ń sùn lé káàkiri ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá sọ ìyá lọ mọ́sálásí ní ìyá wà tó ti ń pe ọlọ́run ọba rẹ̀ ṣàṣàdé náà rí àwọn tó ń wọlé wọ́n ti dé wọ́n dẹ̀ ti jáde káàkiri lọ sọ́dọ̀ àwọn local government káàkiri náà ti lọ ṣàlàyé fún gbogbo ẹ̀ náà pàbó ló já sí. Mo rọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wo fídíò yìí ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run ẹ dìde pẹ̀lú àánú ẹ jẹ́ ká rí pé a gbọ́dọ̀ mọ ìdí tó fi wo èló ni wọ́n gbà báwo náà ṣe wọlé onílé kí ni ẹ̀tọ́ wọn láti wo ilé onílé ilé táwọn ìyá jogún ilé tó jẹ́ pé mọ̀mọ́ wọn bàbá wọn ló jogún ẹ̀ fún wọn ìyá náà ti wá dàgbà síbẹ̀ àfìgbà tó tún padà ta léyìn náà mọ́ wọn lára. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jáde wọ́n ní orúkọ pásítọ̀ tó rabẹ̀ Lawrence ni ó jẹ́ bàbá wa Brekete Ahmed Brekete ọ̀rọ̀ yìí náà ń bọ̀ wá sọ́dọ̀ yín láìpẹ́ yìí a fẹ́ kí gbogbo akẹ́bà dá sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n àgbàlagbà la fẹ́ kí wọ́n bá dá sọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ ilé yìí ẹ jọ̀wọ́ ẹ dìde ẹ dá sọ̀rọ̀ ilé yìí ẹ má jẹ́ kí ìyà jẹ àwọn ará bíi kí ìyà jẹ wọ́n gbé torí pé ẹ̀sìn ò gba tipá ẹ̀sìn ò gba wàhálà àti ẹ̀yin human rights tí ẹ fẹ́ kí ìyà jẹyàn mo fẹ́ kẹ́ dìde kẹ́ dá sọ̀rọ̀ yìí gbogbo ẹni tẹ́ bá ń wo fídíò yìí ẹ bá mi share káàkiri ẹ jẹ́ kó kárí kí gbogbo èèyàn rí ẹ má jẹ́ kí wọ́n yàn wọ́n jẹ ẹ jẹ́ kájọ dìde kájọ jàjà yìí torí pé mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀sìn ò gba gidi ẹ̀sìn ò gba wàhálà ẹ̀sìn ò dẹ̀ ní ká nira wa lára o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ẹ ṣé gan mo dúpẹ́ fún yín à ń retí ọwọ́ orí àánú yín ẹ bá dìde gbogbo ẹni tẹ́ jẹ́ lawyers pátápátá ẹ dákun ẹ bá mi ràn ìyá yìí lọ́wọ́ ẹ bá mi ràn àwọn fámìlì náà lọ́wọ́ ẹ ṣé gan salamu alaykum wa rahmatulahi wa barakatuh.